ẹ ti ṣe mí ẹ̀wọ̀ ẹ má bínú ẹ̀yin náà máa rí i pé Facebook mi ò kí ń cut bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀ ṣùgbọ́n ó ń cut nínú àwọn followers wa nígbà tí wọ́n bá wa jagun dáadáa ìyẹn àwọn èèyàn tí Dr. Adédoyin rán sí wa nínú àwọn followers wa ó dàbí mọ́ já wọn ó lè já wọn tí wọ́n nífẹ̀ẹ́ wọn ni wọn láìkí bá a ṣe ń gbé kéèsì o nínú àwọn tí wọ́n fẹ́ rán sí wa láti hack account wa nítorí jẹ́ adákọ̀ wọn ni pé atrice ẹ̀ dé yunifásitì wọn tó wà ní Ghana èyí ṣe Dr. Adédoyin lọ́rọ̀ wọn jàre òfin kéèyàn kàn láìkí ọ̀gá rẹ̀ kéèyàn fẹ́ pé kẹ́nìkan mọ́ bu ọ̀gá àwọn ọmọ so ìgbà tí à ń fà lọ́wọ́ they were successful in tampering with our Facebook account, Facebook page tá à ń lò fún show yìí wọ́n dẹ̀ yọ dànù nínú àwọn followers wa ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń wo show yìí mo bẹ̀ yín pé tẹ́ bá ti ń wo show yìí ẹ bá wa share ẹ̀ àwọn tí wọ́n follow wa recently lórí page yìí wọ́n ti yọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn dànù tí wọ́n expect notification lẹ́ni tá a bá bẹ̀rẹ̀ show wọn lè rí notification mọ́ torí pé wọ́n yọ bíi 20,000 dànù wọ́n ní bíi 20,000 yọ káwa náà tó ṣẹ́bùrù wọn pé ẹ̀yin wo lẹ ti ń bọ̀ so bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn tẹ́ ń wọ orí show yẹn ẹ máa bá wa share ẹ̀ so that àwọn tí wọ́n ti ń wo show yìí tẹ́lẹ̀ tí àtàwọn míì tán fẹ́ wò ṣùgbọ́n tí wọ́n ti lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí wọ́n fẹ́ hack Facebook wa tí wọ́n ti yọ dànù tàbí tán ti deprive wọn ní right láti rí wa wò gbogbo wọn pátápátá ẹ jọ̀ọ́ tẹ́ bá share rẹ̀ o ni wọ́n fi lè rí wa dáadáa ẹ bá wa share rẹ̀ now ìgbà tí show yìí tá à ń ṣe lẹ́ẹ̀kan yẹn tán mi bá ti padà but information kan wà very important tí mo fẹ́ give kó tó di pé mo kúrò ń bí lẹ́yìn very very soon nsìn tí wọ́n ti gbé Adédoyin kúrò ní Òṣogbo tí wọ́n ti gbé lọ sí Àbújá a nígbàgbọ́ pé Inspector General of Police wọ́n ti gbọ́ gbé wa a nígbàgbọ́ pé àwọn èèyàn ńláńlá tí wọ́n wà ní corridor of power tádédoyin mọ̀ àwọn náà ti káwọ́ sókè pé ìdájọ́ òdodo kó ṣẹlẹ̀ o wọ́n ti ń fi ọ̀rọ̀ yẹn mọ́ àwọn lọ́rùn o a nígbàgbọ́ pé àwọn ọlọ́pàá wọn fẹ́ kí ọ̀rọ̀ ìbá wọn lórúkọ jẹ́ àpapà jùlọ àwọn ọmọlúwàbí tó pọ̀ nù wọn dáadáa IG ó give order láti Àbújá kí wọ́n wá gbé Adédoyin kúrò l'Óṣogbo lẹ́ni wọ́n dẹ̀ ti gbé d'Àbújá ṣé èmi nífẹ̀ẹ́ wàhálà ni kò sẹ́ni tó nífẹ̀ẹ́ wàhálà náà àwa kàn nífẹ̀ẹ́ òdodo ni náà ó dẹ̀ rẹwà tá a bá ń jà lórí òdodo ẹ jọ̀ọ́ torí Ọlọ́run gbogbo àwa tá a máa ń pera wa ní human rights níbo la wà ná a mọ̀ pé ẹ wà dáadáa náà the case of this magnitude ó ti yẹ kó attract ọ̀pọ̀lọpọ̀ àwọn human rights ẹ jọ̀ọ́ torí Ọlọ́run tí ẹ máa gbá wọn ní pépà ẹ máa gbá wọn níwèé ẹ jẹ́ àkóra wa jọ tó bá jẹ mọ́ kí a jọ lọ sí police headquarters I am ready to go with you tó bá jẹ mọ́ ká lọ sí anywhere I am ready kò sẹ́ni tí ó dáwó fún ẹnìkan láti rìnrìn àjò lórí ọ̀rọ̀ Timothy owó ẹyọ kan tí a lè dá tá a lè gbà lórí ọ̀rọ̀ Timothy ni pé láti tọ́jú ìyàwó ẹ̀ láti tọ́jú àwọn ọmọ ẹ̀ gbogbo àwọn ẹbí tó ń responsible fún láti responsible fún wọn gbogbo ṣẹ́kọ́ lówó gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń wówó ń bẹ̀ àmọ́ àwọn human rights gangan tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn àmọ́ àwọn tí wọ́n ń wò pé jẹ́ ká sá síbí Nàìjíríà ti bàjẹ́ débi pé people are taking advantage of the poverty people are taking the advantage of irú gọ́fìmẹ̀ntì tá a ní irú tí ń ṣẹlẹ̀ láti máa yàn àwọn èèyàn jẹ àwọn náà dẹ̀ máa kígbe ìjọba mò ń sọ̀rọ̀ nípa
àwọn human rights gangan, the human rights lawyers, the NGOs, àwọn tó máa ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ àjọ ṣiṣẹ́ yìí papọ̀. Èyí tẹ́ wà l'Àbújá, ẹ jẹ́ kọ́rẹ́ mi tó wà l'Àbújá gbọ́ tá a jọ ń ṣerú nǹkan báyìí, ẹ tètè sọ fún un. Bébí bá ṣe ń kígbe ń bí tèmi ń bá sọ̀rọ̀, kẹ́yìn náà bá sọ̀rọ̀, kó mọ pàtàkì nǹkan tá à ń sọ yìí, kó mọ pàtàkì nǹkan tá à ń ṣe. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bí tọ́rọ̀ kù sí nìyẹn o. For the fact pé wọ́n gbé Timothy kúrò ní Òṣogbo, wọ́n gbé Adédoyin kúrò l'Óṣogbo, wọ́n gbé lọ sí Àbújá, kò tí ì sọ pé a ti borí o. The case file wọ́n ti gbà á lọ́wọ́ IPO. Torí ara tá a fẹ́ kéde lónìí, tá a fẹ́ bẹ̀bẹ̀ fún náà ni pé kí ìjọba kan dákun kán bá wa change IPO tó ń ṣe kéèsì yẹn. Ara tá a fẹ́ bẹ̀bẹ̀ ni pé a fẹ́ kán change IPO tó ń ṣe kéèsì yẹn, and I'm sure IPO yẹn yóò sùn lé rẹ̀ lónìí, yóò forí lé sùkà. Òun gbọ́n ṣẹ̀ṣẹ̀ sinmi ni. Kì í ṣe pé torí pé ẹ gbowó la fi sọ bẹ́ẹ̀ o. Àní kí wọ́n má bàa fi wàhálà pa yín. IPO kí wọ́n má bàa fi wàhálà pa yín ni. Ṣé ẹ rí pé ọrùn yín fúyẹ́ báyìí bẹ́ẹ̀ ṣe gbé kéèsì kúrò lọ́dọ̀ yín IPO? Ṣé mo apárọ́ ni? Ọrùn wọn fúyẹ́, kódà bí wọ́n bá bu òkèlè nísìn yóò lọ tààrà nígbà wọ́n ti gbé wàhálà kúrò lọ́rùn yín. Gbogbo case file náà ti gbà lọ́wọ́ wọn pátápátá, wọ́n ti kó lọ Àbújá. Tẹ́ bá ní béèrè, wọ́n mọ̀ bí àwọn náà ni. Àwọn tó yẹ kí wọ́n béèrè tí wọ́n ò béèrè, wọ́n mọ̀ pé wọ́n pé kí ló tẹ̀ béèrè. Àwọn CCTV tí wọ́n kírẹ́tì àgbọ̀ resort CCTV, àwọn ọ̀rọ̀ tó sọ lẹ́yìn tí wọ́n mú tán, wọ́n mọ̀ bí wọ́n pé kí ló tó sọ̀rọ̀ nígbà tí wọ́n mú tán. Ṣùgbọ́n ẹ dákun torí Ọlọ́run mọ́dọ̀ ọlọ́pàá kan dúró, gbogbo ọlọ́pàá ló ṣe dáadáa o. Ìdájọ́ òdodo lórí Timothy la kàn fẹ́ o, ọlọ́pàá kan kò ṣe tí ọ̀dá o. A kàn fẹ́ kó bọ́ sókè lọ́hùn náà ni, a kàn fẹ́ kó bọ́ sókè lọ́hùn kẹ́ lè mọ̀ pé kéèsì jẹ̀kúbẹ́ mọ́, ó ti di international case. Mo dẹ̀ fẹ́ sọ fún yín, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ àwọn Oríyọmí Hamzat farm ní Canada. Ẹ̀yin tí ẹ kí sí Oríyọmí Hamzat farm gan, tí ẹ ti join Oríyọmí Hamzat láti gbà tá a ti ṣe show yìí, wọ́n ti write ìjọba Canada on this matter. Wọ́n dẹ̀ copy àwọn tí mò ń ṣe yìí, wọ́n dẹ̀ gbé fún wọn. So ó ti di international case. Wojú gbogbo ayé tí ń wo Nàìjíríà báyìí lórí ọ̀rọ̀ Timothy. Canada government is officially aware of what happened in Hilton and Resort Hotel. Àbí kí ni wọ́n pè é? Hilton Hotel and Resort. Wọ́n ti wà aware. Wọ́n fẹ́ mọ kú tó pa Timothy. Wọ́n fẹ́ mọ̀ bóyá Nàìjíríà sì ń ṣèdájọ́ òdodo àbí àṣèdájọ́ òdodo. Wọ́n fẹ́ mọ̀ bóyá àwọn kan ga jòfin lọ Nàìjíríà àbí wọn ga jòfin lọ. So ibi tó wá dé dúró yìí, mo gbà pé mi ò lè dá ṣe. So yẹ kó rí bẹ́ẹ̀ àbí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ìkan nínú àwọn èèyàn wa tí wọ́n jẹ́ bloggers wọ́n wà ní UK, àṣẹjọ́ ṣètò tán ni mo wá sórí sóǹsì. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ti kópa tí yín náà nìyẹn. Ìyẹn náà pè ní ọmọ orílẹ̀-èdè rere, ọmọ Yorùbá rere ní. Ẹ ṣé mo dúpẹ́ o. Gbogbo àwa tó kù náà, mo máa ń sọ fún yín tí mo bá ti ṣe show tán, màá ní ẹ share, I don't mind. Kò pẹ́ dandan kẹ́ acknowledge mi. Mo kàn fẹ́ ẹ jẹ́ káwọn ayé máa gbọ́ bó ṣe ń lọ ni. Ẹ jẹ́ ká máa gbọ́ bó ṣe ń lọ. Mi ò mọ̀ gbé show yìí sórí YouTube mi. Reason tí ó jẹ́ kí n gbé sórí YouTube mi ni pé YouTube mi kò àwọn tí ó wò wọ́n lè pọ̀ tó àwọn tí ó wò Facebook. So I am less concerned about the monetary aspect of this show. Ìtò jẹ mí lógún is the justice aspect of it. Justice, nothing but the justice. Tí mo bá jẹ́ pé sọ YouTube ni mo ti ń ṣe báyìí, àwọn tí ó wò lè pọ̀ kò lè kárí tó báyìí ni ò jẹ́ ń gbé sórí YouTube. So ẹ̀yin tẹ́ ẹ ti commercialize ẹ̀ lórí YouTube yín náà, I don't mind. Make money there if you want to make money there, but I appreciate you because if you think you are making money, you are not making money, you are publicizing it. And as you are publicizing it, ayé ò ní dògo rẹ mọ́lẹ̀. Ọmọ tiẹ̀ náà ò ní kú dànù. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin bloggers, ẹ kú iṣẹ́, mo kí, mo appreciate yín. Ẹ̀yin human rights lawyers, I will not mention names. Human rights lawyers, ẹ mọ̀ra yín, human rights NGOs, ẹ já dìde lórí ọ̀rọ̀ Timothy yìí. Ẹ já dìde.
ẹ jẹ́ àdìdé tá a bá ní ọ̀kàn wá àmẹ́ tí ó kàn lọ́la o àmẹ́ tí ó kàn lọ́la o Timothy àtẹ́ntó lòtẹ́ẹ̀ tó sùn sí tán fi pa wọn ò ní business papọ̀ o gbogbo àlà ń lòtẹ́ẹ̀ lo gbogbo àlà ń lòtẹ́ẹ̀ ẹlòmíì sì kó bá a lè avert danger tí ó ṣẹlẹ̀ lójú ọ̀nà yóò fẹ́ sun hòtẹ́ẹ̀lì ṣùgbọ́n ẹrù ọmọ bá láti sun hòtẹ́ẹ̀lì báyìí yóò lóun bọ̀ lóru náà ni danger tó attach mọ́ tá a sọ ó pọ̀ gan-an náà ó pọ̀ àwọn èèyàn wá labroad a ṣe ń bẹ̀ wọ́n kán wálé ọ̀pọ̀lọpọ̀ fẹ́ wálé ọdún àwọn ẹbí wọn fẹ́ rí wọn nísìn wọn ò lè wá mọ́ ẹ̀rù ń bà wọ́n pẹ̀lú mo ṣe bẹ̀ wọ́n tó jẹ́ òní wọ́n kàn yín mú sí mi ni àwọn ti wá wọ́n wá wọ́n láwọn wá ṣé Nàìjíríà yóò lòkè síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ta lé tó kọ́ tó ẹlòmíì ṣe ìrànlẹ̀ bí olóò fẹ́ ta ẹlòmíì ṣe ìrànlẹ̀ ó fẹ́ ta ẹ̀rí bí ṣe mọ̀ polówó lẹ́nu sọ́mẹ́ta pé ẹ wá ra lẹ́ àwọn tó ti rà tẹ́lẹ̀ ló tún ta yẹn tó wọ́n dẹ̀ lè mú development wà lù à ń lé ọmọ onílùú kúrò nílùú látàrí ìwà tí ò dáa ṣé gbogbo aláwà láǹfààní àti sá lọ ni ṣé gbogbo àwọn tó sá lọ yẹn ṣé wọ́n rí gbogbo fámìlì wọn kó kúrò Nàìjíríà ni ẹbẹ́ gẹ́ẹ̀tẹ̀ so ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká lé tí ọ̀dà kú ò gbélé ìbáyọ kú ò ń bẹ̀ ẹ̀rú ọmọ ba àwọn tó kù torí pé a fẹ́ mọ irú ikú tó pa Timothy a sì fẹ́ mọ irú àjànú tó yọ CCTV ìdànù then ẹ sà wọ́n mọ̀ pé ẹ mọ̀ wò mí l'Àbújá báyìí ní police headquarters wọ́n mọ̀ pé ẹ mọ̀ wò mí ẹ sà ẹ béèrè lodgers book sà gbogbo àwọn tó lodge sóòtẹ́ yẹn lọ́jọ́ Timothy kú ẹ trace address wọn ẹ kó gbogbo wọn gbogbo àwọn tó lodge sóòtẹ́ yẹn lọ́jọ́ Timothy kú ẹ trace address yẹn sà ẹ kó gbogbo wọn yọ wà nù wọn tí ó sùn lọ́jọ́ náà yọ wà nù wọn tí ó rí torí tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n gbà tẹ́ ẹ̀ pé tí ọmọ nǹkan kan bó ló ṣe fẹ́ sọ ta ló sì mọ̀ bóyá nínú wọn gan tó sùn sóòtẹ́ẹ̀lì yẹn gan ọkàn tẹ bí kó wá lọ́ọ̀jì ni wọ́n jọ perpetrate evil act yẹn náà ni. ẹ jẹ́ ká wo room 105 àbí kọ́nà room 305 tí Timothy sùn ṣé yẹn wà 304 ṣé yẹn wà 306 apartment tẹ́ lọ́ọ̀jì Timothy sí ṣé ó wà secluded from others àbó wà láàrin others ni sí àwọn yòókù tó sùn hòtẹ́ẹ̀lì yẹn ṣé the same apartment ni wọ́n jọ sùn àbí ibi tí wọ́n sùn jìnnà síbi tí Timothy sùn tó bá jẹ́ pé wọ́n dá Timothy fi sí ibì kan tó jìnnà síbi táwọn yòókù wà ó ti a jẹ́ pé the act has been premeditated kí wọ́n tó ṣe wọ́n ti mọ̀ pé wọ́n fẹ́ pa kí wọ́n tó pa ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n sùn wọ́n jọ sùn tí ò jìnnà síra wọn ni a ní béèrè lọ́wọ́ àwọn tí wọ́n sùn bẹ̀yẹn náà wọn ò dáná o ṣùgbọ́n wọ́n lè ràn wá lọ́wọ́ ẹ gẹ́ẹ̀tẹ̀ wọn ò dáná ṣùgbọ́n wọ́n lè ràn wá lọ́wọ́ mo máa fi Facebook mi ṣe advert èèyàn kan wá lánàá ó fẹ́ ṣe advert honestly ó fẹ́ fún mi lówó ni 150 ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ for 30 minutes 150,000 mo ní kó máa lọ kí n tó fi Facebook mi ṣe advert ó dìgbà tí Timothy bá wọlé sùn. I will continue fighting the cause of Timothy with my platform until ọjọ́ tó bá wọlé sùn. Tí a bá rí pé wọ́n ti ń ṣèdájọ́ òdodo ó ti wá wọlé sùn o mo wá lè lo Facebook mi. But pending that time, I will use this platform for nothing but to fight the cause of justice for Timothy. Gbogbo ẹ̀yin NGOs tẹ́ ẹ ní ṣe pẹ̀lú human rights iṣẹ́ yìí ti délẹ̀ Timothy ọ̀lẹ́ nìkan Timothy ọ̀lẹ́bí tí wọ́n bá ní èèyàn dà nínú ẹbí tá a ti bí Timothy nìkan náà ni wọ́n ń béèrè tí wọ́n bá ní èèyàn dà Timothy náà ń béèrè nínú ẹbí tá a ti bí Timothy kí ló dé ẹ̀dẹ̀ kan wọn lẹ́yìn ọ̀kan ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́rùwà níjọ́ tí mo lọ ẹgbẹ́ Timothy èmi àti ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́yìn tá a parí show àwọn evidences kan tó wà lọ́wọ́ wa wá jọ ń yẹ̀ wò Kẹ́hìndé lọkùnrin nínú ọmọ Timothy obìnrin ni Táyé àbí ẹ̀yin sáájọ́ lọ obìnrin ni Táyé Kẹ́hìndé yà wá sọ́dọ̀ wa ó wá bá ẹ̀gbọ́n Timothy ó wá dúró tì wá à ń sọ̀rọ̀ ó ń bá wa ṣeré àsáwọn ọmọ yẹn ò tí mọ̀ pé bàbá àwọn kú bí mo ti ń sọ̀rọ̀ yìí
àwọn ọmọ Timothy ò tí mọ̀ pé bàbá àwọn kú wọ́n ní bàbá wọn travel to UK ni ọmọ yẹn wá bí tá ti wá yẹ̀wò ó wá rí picture òkú bàbá ẹ̀ picture kékeré ni ó ní is this not my daddy is this not my daddy ẹ̀gbọ́n ẹ̀ ní no this is not your daddy ó ní you mean it's not my daddy ó ní no this is not your daddy I told you your daddy traveled to UK ó ní nobody should lie to me here nobody should lie for me here o nobody should lie for me nobody should lie for me o ó wá ní mo wá wò ẹ̀rù wá bà mí pé ìgbà yẹn mo mọ̀ pé wọ́n sọ fáwọn ọmọ ẹ̀ pé bàbá wọn kú only because the clothes I'm looking at this clothes is like my daddy's clothes it looks like my daddy's clothes and you said it's not my daddy money is not your daddy this clothes is not for your daddy alone so many people they can wear this clothes even your daddy's brother he has the clothes baba ẹ̀gbọ́n daddy ẹni yes I have a cloth like that I can show it to you only so my daddy traveled to UK only your daddy used to travel to UK before now your daddy travel to UK only okay ọmọ yẹn dẹ̀ kó lọ́dọ̀ wa ó dẹ̀ lọ àwọn ọmọ yẹn ò tí mọ̀ pé bàbá àwọn kú àwọn ọmọ yẹn ò tí mọ̀ pé bàbá àwọn kú Timothy ó sọ fún ìyàwó ẹ̀ pé táwọn ọmọ ìbá ti kàwé dé stage kan báyìí o àwọn méjèèjì mo fẹ́ kó wọn kúrò Nàìjíríà kan travel out o nítorí condition Nàìjíríà yìí tí ò sí security kò mọ̀ pé àìsí security yẹn kò mọ̀ pé àwọn ritualist ni ó pa òun kó tó dìgbà tóun fẹ́ káwọn ọmọ àwọn kúrò Nàìjíríà àwa pera wa ní human right àwa ní dìde báyìí yóò wá jẹ́ pé béèyàn méjì bá jà tí wọ́n kẹ́jọ́ dọ́dọ̀ wa owó fọ́ọ̀mù 10,000 5,000 ìlà àwọ̀ àmọ́ ìpera wa human right lé lórí human right wo là ń ṣe ẹ̀yin lọ́yà ẹ jẹ́ ká wọ kóòtù pẹ̀lú lọ́yà bíi 50 kí pro bono ọlọ́run yìí pro bono àwọn tí wọ́n wà pé mo fẹ́ ṣe ìní gbowó mo fẹ́ ṣe kẹ́kún court káàdì ìdájọ́ òdodo kí Àbújá tí wọ́n gbé Adédoyin lọ kábùjá ó bẹ̀rẹ̀ sí ní gbàlejò kí wọ́n mọ̀ pé gbogbo Nàìjíríà ló ní interest the international organization ẹ̀yin èèyàn wa in diaspora ẹ bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà oríṣiríṣi sí wọn ní police headquarters ẹ má bú wọn o wọn ò tí ì ṣe tí ọ̀dà o ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé this particular case ó ti attract international interest ó ti attract international interest ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jọ̀ọ́ ẹsẹ̀ wúwa ní sotítóbi rẹ̀ ṣẹ̀ compare to this ṣùgbọ́n adúpẹ́ ẹ ti wá gbé látàbújá ẹ ṣèwádìí ń bẹ̀ yẹn kó sọ̀dí tó yọ CCTV ìdànù lóòtẹ́ẹ̀lì ẹ ṣèwádìí tó bá dẹ̀ jẹ́ pé rí Abdulrahim ọmọ òun lọ́pàá ẹ má rìlíìsì àwọn náà tí wọ́n provide Abdulrahim ẹ má rìlíìsì wọn tí wọ́n fi provide Abdulrahim gbogbo èèyàn alágbára tí wọ́n bá mọ̀ gbogbo èèyàn ńláńlá ẹ má fọ̀ bẹ́ẹ̀ bọ́bẹ̀ o ẹ rántí pé gbogbo wa náà la bímọ o gbogbo wa la bímọ o mò ń bọ̀ pẹ̀lú show tí a ti dá owó fún àwọn ẹbí Timothy tá a dá owó fún ìyàwó Timothy wọ́n ń ṣètò àkáǹtì tá a lò lọ́wọ́ nínú ẹbí wọn tí ẹbí yẹn bá ti conclude pé àkáǹtì báyìí ni ẹ lọ lò gbogbo yín lẹ gbọ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ brother mi kan lénìí láti United States of America wọ́n ní kí n fún ìyàwó Timothy ní 500,000 naira $500,000 ìyẹn kan ṣoṣo kò pọn dandan kí tiẹ̀ tó bá wọn kò sì pọn dandan kí tiẹ̀ mọ́ jù bẹ́ẹ̀ lọ ọmọ bó ṣe tó wọn ní dáwọ́ orú ẹ̀ fún ẹ tí n bá ti gba account number lọ́wọ́ àwọn family wọn I am coming back to you. We need to bless this family. We need to bless this family. The 3 children Timothy left behind, they need sound education. Ìyàwó rẹ̀ òun náà ní ìdàtí gbáyé rọrùn. A fẹ́ kí bàbá àti ìyá rẹ̀ kú lẹ́lẹ̀.
ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ wà nílẹ̀ yìí àti jákèjádò àgbáyé, ẹ̀yin ọmọ Yorùbá ẹ dákun torí Ọlọ́run mo bẹ̀ yín, ẹ̀yin tàbújá ẹ bẹ̀rẹ̀ sí ní pera yín báyìí, wọ́n ti dábùjá o, ẹ tètè mọ ránṣẹ́ lọ o, ẹ tètè mọ ránṣẹ́ lọ o. Àwọn táwa náà ní l'Àbújá wọ́n mọ̀ bá a ṣiṣẹ́ lórí bá ṣe ń lọ láti mọ̀ tó yín létí, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pẹ́sẹ̀ mi lè mọ ìyá sábùjá bí Òṣogbo nítorí pé ká mọ gun bàálù lọ lójoojúmọ́ lọ́bọ̀ ẹ̀mí èso lówó lọ, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ tí mo ń ṣe, inú mi sì dùn ju kí n lówó lọ kí n má lè ṣerú eléyìí lọ, ṣùgbọ́n mo bẹ̀ yín, iṣẹ́ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe àwa ní tá a fẹ́ lórí ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà bá wa tẹ àwọn buttons tó bá wà l'Àbújá. A dúpẹ́ pé igbe tá a ké igbe wa ṣiṣẹ́, wọ́n rí pa àkígbe lásán ọ̀rọ̀ wa nítumọ̀. Tó bá tún dọ̀la ibi wọn bá bá dé lórí Àbújá á jẹ́ kẹ́ gbọ́, ìgbésẹ̀ tá a gbé lórí ẹbí Timothy ìyàwó àtàwọn ọmọ ẹ̀ á jẹ́ kẹ́ gbọ́. Títí ọ̀la ọ̀hún ẹ máa share rẹ̀ o as usual. Ẹ ṣé.